Ìròyìn jákèjádò. A ti ṣe ìdámọ̀ àwọn ọlọ́pàá tó gba owó lọ́wọ́ ará China hàn, iléeṣẹ́ ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ó bu ẹnu àtẹ́ lu ìwà ìdójútì tí àwọn ọlọ́pàá kan hù nínú fọ́nrán kan tó gbòde ní èyí tí ọmọ orílẹ̀-èdè China kan tó ti ń há owó lé wọn lọ́wọ́. Iléeṣẹ́ ọlọ́pàá wípé gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n hàn nínú fọ́nrán náà ni àwọn ti ṣe ìdámọ̀ wọn lọ́kọ̀ọ̀kan tí wọn yóò sì ṣe ìdájọ́ òdodo fún. Nínú àtẹ̀jáde kan tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí Olúmúyìwá Adéjọbí tó bu ọwọ́ lù láti kà á pé iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ ẹ̀ka kan tó ní iyì àti òtítọ́. Wọ́n ní àwọn kì í ṣe alábòsí o, bẹ́ẹ̀ sì ni àwọn kì í ṣe alábọ̀dé. Ìgbẹ́kẹ̀lé tí àwọn èèyàn nínú àwọn kò gbọdọ̀ já sófo. Wọ́n wí pé àwọn ti kó gba àwọn ọlọ́pàá tí wọ́n hàn nínú fọ́nrán náà lọ fún ìjìyà àwọn báyìí tí wọn yóò fi mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá kò ṣe tàbùkù, àmọ́ wọ́n kọ̀ láti sọ irú ìjìyà kan pàtó tí wọ́n fi jẹ wọ́n. Ìròyìn jákèjádò.